telephone 708922170. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ismi Tawfiq Utuni min madrasatul Dawa al-Irshad wal-Ishraq, Tabus. Uriju an aqra lakum man tasarrani min dhikr al-Aqim min surat al-Taha, inshaAllah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم سرا وأخفى الله لا إله إلا هو له الأسماء الحسنى وهل أتاك حديث موسى إذ راه نارا فقولا لعلي امكثوا Allahu Akbar. Oh, it's all in the
Islam, when can you jab it? A'udhu billahi min ash-shaytan ar-rajim. Bismillah ar-Rahman ar-Rahim. A'udhu billahi min ash-shaytan ar-rajim. بسم الله الرحمن الرحيم. وقع جماعة الله إلا الدين عند الله الإسلام. إن الدين عند الله الإسلام. كثير من الناس
الناس وكثير حق عليه العذاب ومن يهن الله فما له من مكرم يسجد له في السماوات ومن في الأرض ألم تر أن الله يسجد له من في السماوات ومن في الأرض Bari ada kodise bi awon urupa
Well, come on.
tẹ́lẹ̀ bá fún. Èmi ọlọ́run bá rẹ̀ ní tẹ́lẹ̀ bá fún. Mùsùlùmí òdodo ń gbogbo wọn. Mùsùlùmí òdodo ń gbogbo wọn. Wàṣẹ́mùsù tẹ jìrì ní mùsùtàkọ́rù ìlà. Wàṣẹ́mùsù tẹ jìrì ní mùsùtàkọ́rù ìlà. Lálíkà. Lálíkà. Lọ́pọ̀tì.
Challenge wípé adúrún tó ń ṣe tó gbé dání ká wá wípé kò ká tẹ̀ mí pínín sí yìí ni ó wá di kàyà fún ẹ. Àmọ́ ti dúró ti ná ọ̀ní wo tó wó sí ọdún ṣámú ọdún símú wà ṣámú sí wà ṣámú tó tẹ̀jẹ̀ dé lèmọ́. Yóò sì mí ọwọ́ yóò mí ọwọ́. Ọlọ́run ló lójú ọ̀nà tí wọ́n ń gbà bó ti wá tóbi tó yìí náà o. Òun náà tún lọ́pọ̀pọ̀ náà bíi tí ń gbà ní nínú ààyè àwọn ẹ̀dẹ́ mi ọlọ́run. Allahu akbar. Kì í ṣe wípé wá tóbi lọ́dọ̀ èmi wà ṣáàṣù tẹ̀jẹ̀ rí lèmọ́ sàfà. Mùsùlùmí gbogbo wọn. Samawati wal ardu wa ma bainahuma. Ọlá òṣùpá
atoro olohun ni won o le je kanra won eyi te ri ni josi to orun tin sere pa oto ni orun be ni sama re orun de sama re kekere ni sere pa wa وللليل سابق
àwọn méje lójú ẹkọ lẹ́gbẹ̀ẹ́ ti falakẹ́ yẹsùbà ọ̀nà wàkùnlọ́ ti falakẹ́ yẹsùbà ọ̀nà làwọn orúdíndí láyé ní méje làwọn ọ̀sánsán àmọ́ ń bọ̀ ní ooru ihu wákàtí márùn-ún ní bọ̀ ní ọ̀sán ìsán ní wákàtí mẹ́rin péré ní ìjọ́ ṣe wípé bí a ti ń wo àwọn ilé ńlá ńlá wọ̀nyí làwọn ò mọ owó òkè yìnyín lọ́dọ̀ tí wọ́n láṣẹ àwọn òkè ńlá ńlá ó ti pé yìnyín ni kìí sókè àpáta ẹ̀pọ́n náà tó bí ìjà láyé ní ìwọ̀lẹ́ àwọn èèbó tó bá ṣe gbé ibi ìrọ̀lọ́wọ̀n bá bá fi wọ́n sí wọn ò bá kó ayé lẹ́rù jùbọ́ ti kó lẹ́rù yẹn lọ nínú gbogbo àwọn tí wọ́n fi rí iyì ká ọlọ́run tó wá fi nàìjíríà sọ̀gá gbogbo wọn nàìjíríà ni wọ́n ń sí kà sí gbogbo ilẹ̀ ibi jẹ́ ti fi rí ká àmọ́ àwọn elése kéte ọlọ́run fi wọ́n sínú ìṣòro ilẹ̀ wọn ò lọ́ràá ọlọ́run wá ní wọn mú rí gbogbo ká lọ́wọ́ láyé ká ṣẹ́wọ́n sọ̀yẹ́ mbàrí. mo sì fẹ́ jáde òòrùn ló sì mú yanyanyan yìí ní òǹdíwọ̀n bí dédé bá ti ṣe wà yìí yóò sì yí ko bẹ́ẹ̀ tó bá ti jáde fún un ọlọ́run ó sì ní kí èso yóò gbó sánmọ̀ fún un tó òòrùn fún nípa òun aláàmọ̀ ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi tó òòrùn fún nípa kì í sì ṣe idán àti ọlọ́run ni kì í sì ṣe wípé torí wípé wọ́n bí ìyàtọ̀ owó ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún ni kì í ṣe wípé torí wípé ìran tiẹ̀ tó pọ̀ ju ti owó ni ká ń tọrọ inú gbogbo àwọn ànábì ọlọ́run ìwé ló tọrọ dá ànábì inú wọn owó ọlọ́run ó ṣe wọ́n bẹ́ẹ̀ ni ó ṣàánú wọn ni nítorí náà islam bó ti rí rè wà ṣàmùsùn wà kọmọrù wà nùjú wà ṣàmùsùn wà kọmọrù wà nùjú mọ àdìmúrata àdàrí wà lójì bá ló wà dáwà kú islam lẹ ń bọ yìí o wà ṣàmùsùn wà kọmọrù wà nùjú.
jibalu wa dawa Olorun lorun Muslimini Osupa Muslimini Osupa aribi so nipo osupa aribi so ko nitori aribi tu ko dana manazila hatta ada kal urdun al qadim sumo egba wipe Muslimini Olorun ni wan hujum atawan rawo irawo Omi, Omi, rawo, inu rawo, wa shausu wa rawo, wanu juwo, wa jibalo wa dawabu, wa shausu wa qamaru wa kini wanja, idin jate maridi maje. Irawo keja won tun won keji won wo won keta won si won million de dele Allah lara rawo kan so so awon tun won irawo to ju orun lo nbe so so Olorun o gboru ti to gboru ti to irawo to ju lo nbe irawo to ju lo nbe so so Olorun awon rawo marun kan nbe awon rawo marun kan nbe Olorun don gbe fala o kusimu bil khunnas alijawari ni khunnas والليل إذا عسعس والصبح إذا تنفس فلا أقسم بالكنس الجوار الكنس والليل إذا عسعس والصبح Lori sirisi
I want to walk for what for your madam alone. What for your madam alone? What for your alone? Okay, look at none. You want to see what? Okay, look at none. One walk. Toto fool. Toto fool. Toto fool. I don't know what I want. You want to walk to ye? Tan wo won yi gbogbo wa la be mi ti won mi ba wa na tin ni atoran to supa agbe mi ni won ti won loju won ni enu ti won mi ba wa na tin ni won mi lo soke won mi lo sile Allah to to fun imale won oto awon oto bi igba ta wa na loju ni bi pe mi ba wo bayi Allah Toto fun wa wa ko ju awon eyan tali jannu lo wa la qasimu bi khunnas ah ja wa ala wa ku se khunnas ala wa ku eto wa le ko ti daru ma lowo iza asbar wa lon le nko ni wa subh iza Ọlọ́run ni wọ́n gba tèmi. Ọlọ́run ni wọ́n gba tèmi. Ọlọ́run ni wọ́n ní jìhì báálù àtàwọn òkè. Àtàwọn òkè. Mùsùlùmí ń gbogbo wọn. Mùsùlùmí ń gbogbo wọn. Pátápátá. Pátápátá. Mùsùlùmí ń gbogbo wọn. Mùsùlùmí ni wọ́n. Ń bẹ nínú wọn. Ọlọ́run ni wà ínà mínà ìdì báálù la máa yá ta fa járu mínú àná haaru wà ínà mínà la máa yá ṣà. Ọkù fọyà ọdún mi ò rí máa ń wà ìnà mi ní a là máa yà àbí tó mẹ́rin kọ̀ ṣe é jẹ́ ìlú. Mínà jí bá rí. Mínà jí bá rí. La máa yá ta fa járu. La máa yá ta fa járu mi ní àná haaru. Wa inna minna la ma ya shaqqa ah awon o kete wo ala ni musulumi ni wa ma eta nbe awon mo ni mi am mi le ngba yo amenya ala la mo le kata e ya ala la mo le kata o shati inna linsana li rabbihi lakanun olorun lawon eyan yanya butulu ni gogo ìjá kàtẹ́ èèyàn èèyàn náà fún ẹ̀ náà mà pé kàtá lò àlọ́ àmúlò tí ò láta fún rẹ̀ pé kàtá lò náà mà tótó fún un tótó a máa sọ nípa ẹ̀ ń gbà mí a máa sọ pé yín gbà mí wà ṣàmúsù wà ṣàmúsù wà pàmò wà lọ́jọ́ àwọn mùsùlùmí lè ń gbọ́ wọn wà lójú bá àwọn oòrùn àwọn ọ̀rawò àwọn òkè ọlọ́run ní kò sí kàtá ní gbogbo wọn. Wà ṣe ń sọ wẹ́rẹ́ pàmò wà ní ọjọ́ mọ́. Èyí tó bá jẹ́ kàtá nínú èèyàn ló wá àwọn ìbá lọ́wọ́ wà dáwà bò. Wà ṣe ń sọ wẹ́rẹ́ pàmò wà ní ọjọ́ Yeah.
jibalu awon oke awon oke olorun wa inna minha lama yatafajjaru minhu al-anharu in baynahu wa in baynahu eyin ti to ba sin mi chichichi to pe mi chichichi beru mi ba tu wa ba ki ke to ba te gbo wi pe go go re olorun o lo si bu pe omi o ma wa se nbe ye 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 allah Allah ni nbe ninu won in benu wa wa inna minha lama yashaqqu omi nbe ninu won omi nbe nu wa bo ti ga toni yo okan ninu ngba ti gugu won ma safo mo lo ba ma safo mo lo oko wa kan ki kan to ba kan yo ma wa yo ma wa rebo wa le gugu ba ma de bi kan yo wa duro yo pe mo gbe to to fun Allah ni be ti le ba le jalo wa inna minha lama yahbitu min khashiyah fo iberu emi olohun ki won mo mi lokan won pa mi sinu won pa mi damu emi olohun ni won damu emi olohun ninu won omi n be ko ba safo mo ti gbogbo onu ro wa di golu Allah yo di fadaka omi n be ko ba safo mo ti gbogbo onu ro si di jiro gbogbo onu ro wa di turo ti o mo safo mi ro ti o mo safo mi emi olohun yo mo wa pe ni kalu mani wa in amina alaba asamada wase ya tafa tumira e lo aja polo to bi la ilaha illa amina alaba ya tafa emi be be ba ni ese bi yo re ba ni ko ji ni re emi na ni sa man a o ji ni mbe bo wa in Allahu bighafilin amma ya'maluna Allah ni gbogbo ni kale ku won tin se wa ma Allahu bighafilin ebi Allah bo gbadu okan nun tin se gbadu okan nun ti won se mo si se won lesa in se won lesa sibe won tun mo tora foriji mi won tun mo tora foriji mi awon o si se mi awon o si se mi e ba won tora foriji yi won tun mo wa pe awon eyan ti won se o yi foriji won in be ninu won omi ninu won ti won ba gbo wi pe won lo mo pe ah olorun bi mo wo tun ma wa be ni pe wo olorun oba mi je nsilu won takadu samawati yatafattarna minhu wa tanshaqqu al-ardu wa takhiru al-jibalu hatta takadu samawati yum wa yum yatafattarna minhu wa takhiru al-jibalu wa tanshaqqu al-ardu wa takhiru al-jibalu hatta awon o tembe mi pe da si mo lo bi mo amane wa la da anda rahmani wa ada ija bo lo to bi Allah musulmin gogo sibe eyi ti omo anabi adam ba wa daju ko wi pe ah okeyi okeyi lo re nu eja ma bo o wa nbo o mo wa pe oke an le so lu an le pe ni yeri won le so oke ni yeri o go oke yeri yeri to yeri to won ti mo bi won ti ki eyi to mo anabi adam ba wa daju ko be òhun se islam fún rẹ ọmọ adama wa dadúkọ àwọn náà tó wá sọ olúwa mi èyí tó bá rí bẹẹ tó bá ṣàgbákò nú àwọn òkè mi nínú wọn èyí tá a fi kó náà dá àgbẹ mọnu ọmọ adama ti kó bá a nínú ọdún tó wọ́n tẹ̀kú náà rọlẹ̀ tí wà kúrò aná ṣùgbọ́n alhijara tù أعدت للكافرين أعدت للكافرين إنه قبل داوي يا لكبان وما دام جنبه أي موبي ti won ba to ba sagbako ma adamo jante obiyan o je kan ninu obi ji o wo na ta qurna mo ro ko le ti wa qudu an mo ro ko
Musulmi ni gbogbo wọn.
mẹ́rọ ọba wọn ni wọ́n máa adìyẹni láwọn ẹlẹ́sẹ̀ méjì méjì ọlọ́run ní fàmí ni wọ́n máa yẹ̀mú sí aláàrẹ̀jì lẹ́yìn àwọn èyí tó gbó lórí àyà wọn mi ekolo wọ́n mọ̀ bí tí wọ́n ti kọjá wọ́n sì lásìkò tí wọ́n kí wọn gbogbo wọn yányán wọn mo sì gbọ́rùn wọn. àwọn àfàyàwọ́ ọlọ́ akíba aláàánú mo gbọ́ tí wọ́n wí wọ́n sì gbà tí ní èyí tó ṣe fojú rí nbẹ nínú wọn nínú àwọn àfàyàwọ́ èyí tí ò ṣe fojú rí nbẹ nínú wọn nínú àwọn àfàyàwọ́ wọ̀mí ni wọ́n máa ń yàmú sí aláríjì lẹ́yìn ẹlẹ́sẹ̀ méjì nbẹ nínú wọn bí adìẹ bí ọmọ kánì bí àparò bí ẹtù bí adaba bí lèkéléke wọ̀mí ni wọ́n máa ń yàmú sí aláríjì lẹ́yìn. ẹsẹ̀ mẹ́fà ńgbẹ nínú wọn ẹsẹ̀ mẹ́ta lọ́tù ẹsẹ̀ mẹ́ta lọ́sì ẹlẹ́sẹ̀ mẹ́rin ńgbẹ nínú wọn ní àwọn ẹlẹ́sẹ̀ mẹ́fà bí àwọn ọ̀wá wà wọ́n tó gbẹ̀gẹ́ nígbà lọ́wọ́ wà tó tó fún àwọn ẹlẹ́sẹ̀ mẹ́jọ ńbẹ mẹ́rin lọ́tù mẹ́rin lọ́sì bí àwọn aláǹtakùn àwọn yìí ń bẹ àwọn ẹlẹ́sẹ̀ márùn-ún lọ́tù márùn-ún lọ́sì àwọn ẹlẹ́sẹ̀ mẹ́fà lọ́tù mẹ́fà lọ́sì gbogbo wọn lékúnlékún ó wá fi ní ọlọ́gọ́rùn-ún ẹsẹ̀ lọ́tù ọlọ́gọ́rùn-ún ẹsẹ̀ lọ́sì bí àwọn ọkùn mọ́ká wà ní ọkùn mọ́ká nínú àwọn èèyàn mùsùlùmí ni wọn ọlọ́run tún wá ní wọn kà sí irun jìyàn nínú àwọn èèyàn tí wọn àwọn náà tún nínú àwọn èèyàn tá a wí ọlọ́run ní jìyàn tún bẹ nínú wọn tí wọn jẹ́ mùsùlùmí ọlọ́run wá láwọn jìyàn kan tún bẹ àwọn jìyàn jìyàn kan wá tún bẹ wọn ò lè mọ sùjádà fún mi wọn ò lè mọ sọ mi mọ lójoojúmọ ṣùgbọ́n akọ àlẹ ìhìlẹ àgáàbù ó di dandan kí wọn jìyà mi wákàtí irun mi náà ń lọ sí. wákàtí irun mi náà ń lọ sí.
I don't know.